Hello guys. Guys. You see this thing that I'm bringing today? English language voiceover will not do justice to it too. So I gotta switch to Yoruba. So ẹ káalẹ́, ẹ káàsán, ẹ káàárọ̀ gbogbo bí tẹ́ bá ti ń gbọ́ mi. Àbùlà ni mo mú wá fún yín lénìí o. Gbẹ̀gìrì, bá ṣe ń ṣe gbẹ̀gìrì. Mo ní fídíò bí a ṣe lè ṣe omi ọbẹ̀ ní orí péjì yìí. A dẹ̀ tún ní ti àmàlà náà. So ti gbẹ̀gìrì la gbé wá lénìí bá ṣe ṣe gbẹ̀gìrì yìí. Gbẹ̀gìrì yìí ládùn gan o. Ó ní mò ń bù lé yẹn. Bí mo ṣe bù yìí náà ń pè lábùlà o. Fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá mọ̀ tẹ́lẹ̀. Àbùlà ni wọ́n ń pè tẹ́ bá mú àmàlà tẹ́ sílẹ̀ tẹ́ ṣe fẹ́lẹ́fẹ́lẹ́. Tẹ́ wá fi gbẹ̀gìrì lé, tẹ́ fi ewédú lé, tẹ́ wá fọbẹ̀ ata lé pẹ̀lú pọ̀nmọ́ tó ká àti ẹran àgémáwọ̀. Ìyẹn ni wọ́n ń pè ní àbùlà. Àkọ́kọ́ a máa gbé ẹ̀wà wa kaná. Ẹ̀wà tá ti bó ni o, tá ti bó dáadáa. A máa gbé kaná sínú omi pẹ̀lú àlùbọ́sà. Ẹ máa jẹ́ kó jiná tí tó fi máa rọ̀. Ẹ rí bó ti rọ̀ dáadáa ń bí báyìí. Ẹ máa wá já pẹ̀lú ìjábẹ̀. Ìjábẹ̀ tó mọ́ dáadáa. Ẹ máa fi já. Ẹ rí bí mo ṣe ń já níbí báyìí. Ẹ gbọ́dọ̀ já kí gbogbo àwọn ẹ̀wà yẹn kó lè bá fọ́ dáadáa torí bí omi ni nǹkan tá a nílò. A fẹ́ ká máa jẹ ẹ̀wà nínú gbẹ̀gìrì wa. So lẹ́yìn èyí, mi ò fi kámẹ́rà sí ṣùgbọ́n mo lọ ṣẹ́ lẹ́yìn pẹ̀lú àṣẹ. Mo tún fomi yẹn ṣẹ́ dáadáa tí mo fi rí pé gbogbo omi yẹn ti jáde. Mo fẹ́ pa sórí iná, mo fi ata sí ata tá a ti lọ̀ tó kúnná dáadáa. Òun la máa ń lò fún gbẹ̀gìrì, mo fi ṣe. Lẹ́yìn èyí mo fi irú sí. Ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ràn irú nínú gbẹ̀gìrì yín, ẹ lè má fi sí o, ṣùgbọ́n èmi fẹ́ràn torí ó tún ní adùn tó máa ń fi kún. So lẹ́yìn èyí, mo fi magí nǹkan adùn ọbẹ̀ tèmi, mo fi sí ẹyọ kan péré ni mo lò. Ẹ̀yin tí ẹ bá fẹ́ràn láti máa jẹ magí, ẹ lè fi méjì sí, ẹ lè fi mẹ́ta sí, ẹ lè fi mẹ́rin sí, ẹ bá ṣe fẹ́ ni. Ṣùgbọ́n ẹyọ kan péré lèmi lò nínú fọ́nrán yìí. Gbẹ̀gìrì tí mo ti ṣẹ́ náà ni mo dà sí yẹn. Ẹ̀wà tí mo ti ṣẹ́, ẹ rí pé ó ṣàn dáadáa torí gbẹ̀gìrì kéégbè tó fi máa ń ki kò pẹ́ rárá. Ó máa kí ńlẹ̀ ni. So lẹ́yìn èyí òun ni mo rò pọ̀ yín. Ẹ rí bó ṣe ń sọ, ẹ máa fi sílẹ̀ kó sọ. Wọ́n wá ní èrò lọ́bẹ̀ gbẹ̀gìrì. Ibi tọ́rọ̀ yẹn ti jáde lélẹ̀ o. Tẹ́ ẹ bá rò ó máa rò paná. Ẹ máa rò ó lóòrèkóòrè. Ẹ máa yẹ̀ wò. Lẹ́yìn èyí, ẹ̀yin ènìyàn mi, tèmi tí yín. Gbẹ̀gìrì ti jiná o. Ó dẹ̀ dùn dáadáa. Ẹ rí mo ṣe ń ṣe báyìí. Ó ní mo rán fi sórí àmàlà yẹn. Mo fi ewédú sí. Mo dẹ̀ bu ata lé. Ẹ̀yin ènìyàn mi. Tẹ́ ẹ bá ti jẹ àbùlà, ẹ lọ gbìyànjú kẹ́ ẹ jẹ. Ẹ̀yin tẹ́ ẹ sọ pé àmàlà is trash. Ẹ má sọ bẹ́ẹ̀ mọ́. Offense ni o. Wọ́n ti fẹ́ máa múyàn fún mi. Tèmi tí yín tẹ̀yin ni tèmi. Ó dàbọ̀ ire.